Ẹ káàbọ̀ sí orí ètò wa lónìí. A sì dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa. Ṣé ẹ ti rí fídíò tí a fẹ́ fi wọ̀nyí? Ẹ bá wa wò ó pẹ̀lú àkíyèsí bí a ṣe ń ṣàgbéyẹ̀wò ìtàn pàtàkì kan tí a sì ń ṣí àwọn kókó kan síta tí ọ̀pọ̀ ènìyàn lè má tíì mọ̀. Kí a tó bẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ fi ìfẹ́ yín hàn sí ìkànnì wa nípa fífẹ́ràn fídíò yìí, kí ẹ sì ṣe alábàápín èyí tí òyìnbó ń pè ní subscribe. Kí ẹ tún tan ìkìlọ̀ notification sílẹ̀ kí ẹ má bàa pàdánù àwọn ìtẹ̀jáde wa tó ń bọ̀. Ní báyìí, ẹ jẹ́ kí a wo fídíò náà pọ̀ kí a sì rí ohun tó ṣẹlẹ̀. Bàbá, mo fi ẹni tó dá ayé bu rẹ̀ ṣe. Ṣé ń dọ́? Bí Adeleke ò bá wọlé kọ́ wá sọ òkò pa mí níbi tí mo jókòó sí. Bàbá tó máa yíbò ńkọ́ tó rí ìgí ẹ̀ tó ṣe mọ̀kàrú ẹ̀ ńkọ́ àbí jẹ́ kó lè wáyé ni. Yíyíbò ìyẹn ti wà nílẹ̀ already, wọ́n máa yíbò. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ohun tí Adeleke máa ṣe nígbà tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ bóyá orí fídíò mi ipò tó bá wá wọ́n bí wọ́n ṣe lè bá mi sọ̀rọ̀, a máa sọ ohun tó máa ṣe fún wọn. Ẹ̀yin létò. Ọmọdé ò mọ oògùn, wọn ń pè lẹ́fọ̀ọ́ nítorí ọ̀rọ̀ tí mo máa ń sọ yẹn lọ́sibí ni wọn ò bìlí pé wòlíì ni mí. Mo dẹ̀ ń jẹ́ ó yé gbogbo èèyàn wípé Olúwa ló ní ewé, Olúwa ló ní egbò. Ẹni tí ó bá wá dá lójú tó sọ pé Ọlọ́run kọ́ ló ní, ẹ jẹ́ kó jáde níta gbangba. Kì í ṣe lórí ìbàyò, ẹ kò jẹ́ ká jọ jókòó kó jẹ́ ká jọ fojú kanra. Wọ́n máa yí ìbò. Ìkìlọ̀ rèé o. Bìrí bàtàkùlì yàrá fátìlì ìnìmọ̀ sáfọ̀rùm. Yàkà barúbì ní kàrú. Ọ̀nìyà sọ̀bìtú rìnrìn sátàlì yìí. Ìyá mi kùrú fìtìkùlì hìmà kádàrú. Ibẹ̀ yẹn Olúwa ń sọ wípé wọ́n máa yí ìbò. Gbogbo ọ̀nà tí wọ́n dẹ̀ fẹ́ fi yí ìbò Ọ̀ṣun, gbogbo ẹ̀ ló ti wà lẹ̀. Bàbá àwọn olùfẹ́ yíbò lọ́ṣun. Bàbá àwọn olùfẹ́ yíbò lọ́ṣun. Kò sí ẹni tó fẹ́ yí ìbò ju APC lọ. Bí APC lábẹ́ ohun tí Olúwa dẹ̀ wí, tí APC tí ó bá padà wọlé sí Ọ̀ṣun, kí Ọ̀ṣun gbàgbé pé òun ní ọjọ́ ọ̀la rere o. Olúwa ló ń sọ bẹ́ẹ̀ o. Tí kò bá rí bẹ́ẹ̀ kí wọ́n sọ mí lókò pa. Bàbá. Èmi kọ́ mo ti ń sọ àsọtẹ́lẹ̀ o. Kò wá sí àsọtẹ́lẹ̀ tí mo wí pé Olúwa wí pé tí kò ṣẹ. Ẹ ti sùn. Àgbọ̀yé bàbá. Bí kò bá rí bẹ́ẹ̀ tí àwọn ọmọ Ọ̀ṣun bá padà gbà wí pé kí wọ́n dá kinní yìí gómìnà lọ́wọ́ Adeleke, tí wọ́n padà tó bá jẹ́ kí wọ́n dá kí ìpínlẹ̀ Ọ̀ṣun gbàgbé wípé òun ní ọjọ́ ọ̀la rere for the next 20 years. Tá bá gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún. Tán fi èrú gbà lọ́wọ́ ẹ̀. Tán fi èrú gbà. Gbogbo ọ̀nà èrú tí wọ́n fẹ́ fi gbà ló ti wà lẹ̀. Ẹ̀yin ti rí. Bẹ́ẹ̀ ni àwọn òde lè sọ ohun tí Adeleke máa ṣe ní gbangba wálé à. Ṣùgbọ́n kán pè. Bàbá, mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀ṣẹ̀. Bí gbogbo ẹ ṣe bẹ̀rẹ̀ ẹwà ń bẹ̀ tá à ń sọ àsọtẹ́lẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. Ó dẹ̀ ń tẹ̀lé àwọn àsọtẹ́lẹ̀ yìí. Ṣé mo mọ̀ pé gbogbo àsọtẹ́lẹ̀ tí mo sọ ló ń tẹ̀lé? Ṣùgbọ́n this may be the second to the last video tí mo máa ṣe kó tó dìbò yẹn o. To sound this, gbogbo ọ̀nà tí wọ́n máa fi rí ìgìbò gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀. Àlàkalẹ̀ ti wà. Everything ti wà nílẹ̀. Débi pé dé ọ̀dọ̀ àwọn agbófinró ìlú yẹn. Alódúwà fi ìran wọ̀ wáyé ní kẹdárúbi ilé mẹ́sàn-án ẹ̀jìbú ara bàtàrú jíbú ara lè kẹrù ebè mítàkù ara bàtàrú èjìbú ara rà. Bàbá, títí dé ọ̀dọ̀ àwọn agbófinró, títí dé ọ̀dọ̀ àwọn àmì, gbogbo tí wọ́n fẹ́ ṣe ni wọ́n ti sẹ́ẹ̀tì síbẹ̀. Bàbá tó bá rí báyìí sá, kí lọ́nà àbáyọ sá? Ọ̀nà àbáyọ yẹn la ò lè sọ lórí afẹ́fẹ́. Ó di ìgbà tí a bá rí wọn tí wọ́n pè. Ṣé ń gẹ́tì wó
a sọ fún wọn pé ọ̀nà báyìí ni kí wọ́n tọ̀. tí wọ́n bá pè ń kọ́. ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. àwọn kan tiẹ̀ sọ pé a ti gbowó lọ́wọ́ kìíní báwo mo ṣe máa gbó ṣé Adeleke ń pín owó ni. kò pín owó ìdí òtítọ́ lèmi jókòó sí o. tó bá bẹ bá mi lẹ́yìn Tinubu sìn lẹ́lẹ̀ ni pé mo ti lọ gbowó nítorí pé ìyẹn ò mọ̀là tówó kọ gbogbo owó tí Tinubu dẹ̀ ná lẹ́ni ẹ̀yin lẹ́ máa san padà in the next 20 years. tàbí ó san. ọmọ Nàìjíríà náà ló máa san. gbogbo ohun tó kù kó ná lẹ́ni tó ná lọ́wọ́lọ́wọ́ báyìí ọmọ Nàìjíríà máa san padà. pé kì í ṣòwò ẹ̀ ọkọ̀ fún yín ní ráìsì ẹ̀yin náà dúpẹ́ owó yín tẹ̀sí máa padà san ní ìlọ́po lọ́nà ìlọ́po. ṣé tó bá ṣúọ̀ fún Tinubu àbí ó ṣúọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní abẹ́ APC ṣó jẹ́ kí wọ́n máa pín oúnjẹ kiri ṣó jẹ́ kí wọ́n máa pín nǹkan ẹ̀yin rí Adeleke tó pín nǹkan. olóṣèlú náà ló ń ṣe. Adeleke ò pín nǹkan níbi tó bá ti pín nǹkan kí wọ́n gbé jáde. He is meant lábí ohun tí Ọlọ́run kọ sí mànù yẹn to serve humanity that is all. ó ti rí nírì kọjá wípé ohun tí Ọlọ́run náà ń kọjá kóun wá máa pín Indomie o. à ń ṣe títì. bàbá à ń ṣe gbogbo ẹ̀. láti ìjọ sátidé ni wọ́n ti ń tọ iná níbi tá a wà yìí bí ìlú yìí dẹ̀ ṣe rí nìyẹn yẹn ló mú wa wára ilẹ̀ tí níta kọ́lé sí báyìí láti sátidé ni a ti ń ní iná bí ìlú yìí ṣe rí odindi oṣù kan ṣe gbọ́ mi kí Tinubu tó wọlé odindi oṣù kan wọn ò ní paná ná nínú ìlú Ádámọ̀ tí mo wà yìí Ádámọ̀ ní Kòròdú wọn ò ní paná. náà tí wọ́n bá fún wa ní iná tí wọ́n fún wa ní omi tí wọ́n fún wa ní ọ̀nà kọ́fì tó kù sílẹ̀ Adeleke ti rí kọjá pé kí wọ́n pín oúnjẹ àwọn tí wọ́n ń pín oúnjẹ yẹn they want people to fẹ́ kí orí àwọn èèyàn yìí débi pé kọ́ wọ́n máa tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ wọn. wọ́n fẹ́ kọ́ wà dependent sórí tiwọn. that is it. wọ́n wà dependent. they want them to be depend. on them. on them. Adeleke rí kọjá yẹn pé tóun bá fún wọn ní títì tóun fún wọn ní iná people will think of the next thing to do for their life. ẹ gbàgbé ẹjọ́ fún wa títì ẹjọ́ fún wa níná ṣé ẹ gbọ́ mi kẹwàá wò bóyá àwọn èèyàn ò ní succeed. bàbá àti ẹ̀ ń bọ̀ lórí yẹn náà ṣùgbọ́n báyìí ẹ fi nọ́mbà yín lẹ̀ o fáwọn tí wọ́n fẹ́ pè é fẹ́ bí àdúrà ìtọ́ni ìtọ̀nà pàápàá àwọn tí wọ́n jẹ́ ẹmọ ẹgbẹ́ àkọọ́dù tí wọ́n ń tẹ̀lé Ademola Adeleke wọ́n ní ọ̀nà ti wà o tí gbogbo ẹ̀ tá fi ṣe dáadáa tí wọn ò ní rí ìbò yìí rígì mọ́ Ademola Adeleke lọ nọ́mbà yín ṣàkàmà. 08022040950. Once again 08022040950. WhatsApp ní kẹ́ mẹ́sẹ̀gì mi o. tẹ́ ẹ bá pè gòfé ló máa padà lọ bọ́ sí o. bàbá kí ló jẹ́ gòfé. gòfé mi pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń pè jù. bàbá ṣe màá tún máa parọ́ ni ẹ wò ibi tí ó dé ni mo sọ fún yìí mo máa padà fi eyedrop sétí mi. bàbá kí ló ṣẹlẹ̀. eyedrop yèmi ni mo ṣe fúnra mi. nígbà tí kọ́ọ̀lù ti pọ̀ jù kọ́ọ̀lù ṣe kí ni ó ti pọ̀ jù. bàbá mo ṣe dáná nìyẹn. no tó bá wá rí bẹ́ẹ̀ ó ní báwọn Adébóyè ṣe kéèvù ẹ̀ lẹ́sẹ̀ pé kò sí nọ́mbà Adébóyè níta ṣe gẹ́tì mi tó bá wá rí bẹ́ẹ̀ òun la ṣe sọ wípé ẹnikẹ́ni tó wù láti máa pè wá sẹ́ǹdì ohun tó o bá fẹ́ sí orí WhatsApp wa tí n bá ti débẹ̀ èrò pọ̀ ń bẹ̀ ń tòótọ́ o ṣùgbọ́n tí n bá débẹ̀ tí mo gbọ́ tiẹ̀ màá reply yẹn ni òṣìwé fẹ́ ni. ó dàbọ̀ àdúpẹ́.